Àṣàkẹ́ Alóyin lóhùn mo gbé kinní ọ̀hún dé. Mo gbé kinní ọ̀hún délé Eléṣè Ajíbọ́rọ̀ ọba Àlúgbàjà. Ajísọ́lá ni wọ́n ọmọ ọba Akẹ́lẹ́ ojú ogun. Òkò nílé onírèsé ọmọ Ajíbóbìnrin ṣàlóbò. Ẹ wo oko tẹ́ ẹ rí ní ọjà ilé boko méjì ìgbélé. Boko méjì ìgbélé bí àwọn tí ń bọ́mọ ọba gbélé ni. Òkò nílé onírèsé gángan tẹ́ ẹ rí l'Eléṣè tó ọmọ Ajísọ́lá ọmọ kú ẹ̀rín. Ikú ẹ̀rín Àlàkẹ́ náà kìran bàbá ẹ̀yìn. Òkò ọmọ wo yíra wíra kọ́mọ́bà rẹ̀ rúkẹ́rú abilala lẹ́nu. Ọmọ wo yíra wíra kọ́mọ́bà rà gbákígbá abikanso lẹ́nu. Òkò ọmọ wo yíra wíra kọ́mọ́bà rẹ̀ níkẹ́ni ní fìtálẹ̀ ẹ̀jẹ̀ ni. Òkò tó rà rárá ó rẹ̀ lẹ́gbò lẹ́sẹ̀ ó ní kéṣì sí mọ́ ọ̀rọ̀ ń jẹ. Òkò rà rárá ó ra alágbàro dànù pápá ó ní bẹ́bírú bá dárò ọ̀sẹ̀ alágbàro oníjẹ́ dáwó. Òkò ọmọ àtàjàkáròdò lé ọmọ àṣàmù kóróró ọmọ àṣàmù kárárá kólórogún lè rò bómi tó lámù kólórogún lè gbámù lọ́gànjọ́ kọ́ka ńláńlá lè sólórogún jẹ ní kílé àjùmọ̀gbé kó lè jẹ́lé òun ní ìkànnì kọ́kọ́ àjùmọ̀fẹ́ kó wá lè jọ́kọ̀ òun ní ìkànnì. Òkò nílé onírèsé Ajísọ́lá ọmọ Ajíbóbìnrin ṣàlóbò. Ọ̀jàjà ń dájọ́ ọjọ́ adájà nírèsé ọjọ́ adájà nírèsé ẹ̀rín. Ikú ẹ̀rín sọpọ̀jà bàbá òun ni. Àgbàjá sọpọ̀jà bàbá òun ni.